Òrìṣà bí ẹyà kò sí láyé o. Òrìṣà bí ẹyà kò sí láyé o. Ìyá ò ṣe pààrọ̀ rárá. Òrìṣà bí ẹyà kò sí láyé o. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòwúrà. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòwúrà. Ó lóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fòwúrà. Òrìṣà bí ìyá kò sí láyé o. Òrìṣà bí ìyá kò sí láyé o. Ìyá ni ìyá mi, ìyá ni ìyá mi, ìyá mi ìyá mi màmá rere o. Ìyá ni ìyá mi, ìyá ni ìyá mi, ìyá mi ìyá mi màmá rere o. Òrìṣà bí ẹyà kò sí láyé o. Òrìṣà bí ẹyà kò sí láyé o. Ìyá ò ṣe pààrọ̀ rárá. Òrìṣà bí ẹyà kò sí láyé o. ọwọ́kùnrin òǹkùnrin Jayé mọ́sùn wọ́n gọ́ lọ́rọ̀ ayé kí ló ń rò? ọbẹ̀ ẹja ní bọ́ ọbẹ̀ lè rojú yóò kàn ọjẹ́ Jayé kó o jẹ́ kórúkọ rẹ̀ rú ọ. àwọn tán ti kú àwọn ni tí wọ́n gbé, àwa tá a wà láyé ẹja Jayé káyé gan mọ̀ pa á jẹun. ọ̀rẹ́ mi kí ló ń rò? ọ̀rọ̀ rẹ náà wọ́n ń sọ lọ́wọ́ báyìí ń gbòòrò. Jayé ọ̀rẹ́ mi wo ìwọ olókùn kan máa sọ̀rọ̀ rẹ nínú amóhùnmáwòrán káwọn oníwèé ìròyìn kí wọ́n gbé ọ̀rọ̀ rẹ. Jayé àní wọ́n sọ pé o ò lè ta, wọ́n lò lè ṣe, wọ́n lẹ́sìn inú ìwé ni ọ́ pé bọ́bẹ̀ ilé gbóbìnrin fún ẹ wọ́n wà pẹ̀lú rẹ mọ́jú báyìí bó o ṣe sùn náà ló tún jí ṣe ló máa ń wọ ṣòkòtò onírin. ìwọ náà rí ọ̀rọ̀ tí mò ń sọ tínú mi ń bàjẹ́ ló fi ń rẹ́rìn. èmi ẹ̀sìn inú yìí dúró Jayé bàbá tí wàá rẹni tó sọ bẹ́ẹ̀ fún mi sọ pé ó gbé ìyá rẹ̀ wá dán mi wò. wọ́n gbé ọ̀sán rẹ̀ lù ọ́ rí nǹkan kan ṣe sí kán wá lọ gbé kẹ́jẹ́bú wá ṣé kẹ́jẹ́bú ló wà máa jẹ. Jayé láàrin èmi àti ẹ jẹ́wọ́ fún mi síbí mi lọ̀rẹ́ rẹ iye kan alábàáhùn wọ́n ní mélòó ni síbí mi àti ẹ náà ní. dúró kó dáa ká máa bára wa ṣọ̀rẹ́ ká má mọ̀ra wa o. mo mọ̀ dénúdénú. mélòó ni mo ti sọ fún ọ pé bí n bá mọ orú ikú tó pàyà mi àtẹni tó pàyà mi ní ìṣẹ́ta àti gbóbìnrin sílé títí tí wọ́n fi wọlé alààyè sùn. ìyá mi rẹ bí ọ ni wọn náà ó sì bí tiẹ̀. jẹ́ kí ìyá lọ sùn kì í ṣe pé n tó ṣẹlẹ̀ náà dùn mímí náà nú ṣé bí dùnú rẹ ni dùnú mi
ayọ̀ rẹ láyọ̀ mi. kó kúlà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọ́là jẹ́ kí ìyá lọ sí ni yá jayé wa ayé là á ṣe ká tó sọ̀run. ilẹ̀ bọ́ wí kì í ṣe wo lọ́ṣẹlẹ̀ sí torí tó bá jẹ́wọ́ lọ́ṣẹlẹ̀ sí bí bó ṣe rí lára mi ìwọ náà mọ̀. Àjàyí mọ́ rù lọ bí báwọn ní tó ṣẹlẹ̀ sí ọ èmi náà lọ ṣẹlẹ̀ sí ikú wa àjọ kú ni igbe wa àjọ ké ẹ̀rín wa àjọ rí. ọ̀rẹ́ rẹ yé mi ìlọ́jà oníbodè àpò mu. èmi ó mú gò kan sí kí n tó lọ o. ká gbà lóbìnrin ọ̀pẹ̀lẹ̀ tí bá fi tọ̀sẹ̀ ajá tó gbé lọ. Jayé. kò jẹ́ ń gbádùn obì tó gbó. kòkòrò yé o kò jẹ́ ń gbádùn obì o. ìyá mi ọ̀wọ́n ìgbà díẹ̀ náà ló kù máa mẹ́ni tó ṣekú pa yín màá sì gba ẹ̀san. ni ò jẹ́ kí lè ó pẹ́ o. àìsí eyín lẹ́nu èrìgì ò lè jẹran rárá. àìsí eyín lẹ́nu èrìgì ò lè jẹran. Jayé ọlá a mọ̀ rí ọ ṣé ò sí lónìí ọjọ́ ajé ibi iṣẹ́ lọ yọ wá àìrébù lọ́sàn-án gan. bàbá mi ewu tí ewu ò bá wù làkìrí lọ́sàn. ìbéèrè kan ṣoṣo tí mo ti máa ń bí látijọ́ iná ni mo fẹ́ béèrè lọ́wọ́ yìí. ta ló pa ìyá tó bí mi lọ́mọ? mo fẹ́ mọ̀. ìdáhùn kan ṣoṣo tí wọ́n mọ̀ fún ọ náà ni wọ́n tún fún ọ lóye náà. mo tó kó déńjọ́ náà lọ́rùn ni mo bá ìyá rẹ̀ nú àgbàrá ẹ̀jẹ̀ tí wọn náà sì ń yí lọ yíbọ̀ nú àgbàrá ẹ̀jẹ̀. àwọn ọlọ́pàá sì gbìyànjú lórí ọ̀rọ̀ yìí wọ́n mú arákùnrin kan àbá lọ àbá bọ̀ wọn fi ilẹ̀ torí pé kò mọ nǹkan kan pa ẹ̀ ṣùtọ́. ìdáhùn kan ṣoṣo tẹ máa ń fún mi lélẹ́yìn ní gbogbo ìgbà tí bá ti béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín bàbá mi. èmi náà wá ṣetán mo fẹ́ jọ yín lójú lẹ́ni máa béèrè ìbéèrè tẹ́ ẹ̀ gbọ́ rí lẹ́nu mi. bàbá mi kí ló dé tó jẹ́ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyá mi mo lè padà fẹ́ sílẹ̀. ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyá rẹ̀. bẹ́ẹ̀ni nínú ewúrà àwọn ni mo sọ. ẹ wá gbà náírà ń kalẹ̀ ọ̀rẹ́ wa ní ìyá yìí kódà ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹbí wa ni ó sì fẹ́ràn wa pọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí sì dé bá wa tájàlú ìjálù wa lójijì ó
ó rí pé ìfòòró mi pọ̀ wàhálà tó kángun mi sí mi ti le jù ìfòòró mi lóró tó sì padà wá fẹ́ mi pàápàá kíyàmọ́ bá jẹ́ òní òun ló sì tọ́jú rẹ̀ dàgbà ìyá rẹ̀ ni. bàbá mi ẹ dá padà ẹ má fi nù mí mo mọ̀ jẹ Ajíbíkẹ́ ni ìyá tó bí mi tó dẹ̀jẹ̀ lé mi lórí. ẹ wá gbà mí. tí ẹ̀yin méjèèjì jọ pawọ́pọ̀ dẹ́mi rẹ̀ légbodò nítorí kẹ́ bá lè fẹ́ra yín. ẹ wá gbọ́ bàbá mi èmi ti ń fi mí fúnlẹ̀ káàkiri o láti rí ẹ̀rí tó dájú. lẹ́yìn náà a pàdé ní ẹjọ́. wàhálà dé. kò jẹ́ ń gbádùn òbí tó gbó. Támọ̀sẹ̀ ẹ gbà mí. kòkòrò yé o. ilé tí n ti ń kò tẹ́lẹ̀ kí ni tá ń fẹ́ da ayé mi rúbà tá ń fẹ́ ba ayé mi jẹ́. ìwọ tó ń sunkún ni òun tó ń sunkún. pèlè wúrà. ẹlẹ́dàá mi ìṣẹ̀dá mi tèmi máa dánwò ẹ̀. ìwọ tó ń sunkún. ṣé ò yẹ sunkún ẹ̀gbọ́n ti Jayé Ọlá ń wí sí mi ó lé mi àti ẹ̀ lápáyà wọn ọ̀rọ̀ tí mo mọ́wọ́ tí mo mẹsẹ̀ ṣé n ti Jayé Ọlá ò fi san fún mi lélẹ́yìí. Ọlọ́run ní pé tí ẹ lẹ́bi. ṣé bèmi ni mo wo Jayé Ọlá dàgbà ó máa ṣoore ṣe o. òpin ihò rere ká wá rere ohun tó padà lékè ṣùgbọ́n ní sùúrù ṣé bí Ọlọ́run bá mọ̀ pé àtèmi àti wà lọ́wọ́ ń bí ikú ìyá rẹ̀ ẹ fọkàn rẹ̀ balẹ̀. ẹlẹ́dàá mi máa wò mí rán o ẹlẹ́dàá mi máa wò mí rán o. ọ̀rọ̀ ọjọ́ mẹ́kún oore ló ṣe mí. ẹkún ní kí n máa sún ní kí n máa sún ní kí n máa sún ní. mo ti sọ. má tún sunkún ó pè mí náà lẹ́kún báyìí. bá a ṣe kúrò nílé ìgbafẹ́ tán yẹn ni mo rò pé kí n lọ sílùú wa láti lọ rí àwọn bàbá mi. àbájọ mo pe aago ẹ kò lọ òun ló jẹ́ kí n lọ síbi iṣẹ́ ẹ àwọn òṣìṣẹ́ rẹ sọ wípé àwọn gan tí ìfojú gan ni ẹ ipò orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ làwọn tí ń bá ọ sọ̀rọ̀ ìdí rèé tí mo fi wá ọ wálé. má bínú dúró mo pàgọ́ mi ni. ó pàgọ́ rẹ. bẹ́ẹ̀ má bínú ọ̀rọ̀ tá a sọ nílé ìgbafẹ́ lálẹ́ ọjọ́ yẹn ni mo ṣe ń lọ lọ́nà mo wá tún ọ̀rọ̀ yìí rò dáadáa ó wá mú inú mi rù ìdí nìyí tí mo fi wò pé mo gbọ́dọ̀ dé ọ̀dọ̀ àwọn bàbá mi wá wo ìgbà tí mo débẹ̀ mo yarí mọ́ wọn lọ́wọ́ wọ́n mú mi tì àwọn àtìyàwó wọn mo fojú wọn rí àmà. Jayé ó yarí mọ́ bàbá rẹ lọ́wọ́ àtìyàwó wọn àbí àtìyá rẹ. lóòótọ́ àwọn ni wọ́n wò mí dàgbà láti kékeré àmọ́ ìka èèyàn apààyàn ni wọ́n àwọn méjèèjì ni wọ́n pàyà mi. Jayé mo ti fẹ̀sùn apànìyàn kan àwọn òbí rẹ o ò ṣe jẹ́ ká ṣèwádìí wa dáadáa ìwé mímọ́ gan sọ fún wa ó ní wádìí ohun gbogbo dájúdájú kí o sì di èyí tó ń jó títọ́ bẹ̀rẹ̀. kó ń di ìdò erémọdé ni. Jayé mo ní àmọ̀ràn kékeré kan tí mo fẹ́ fún ọ tó bá ní kó dànù tó sì ní sọ pé ẹnu mi rùn ó ṣe jẹ́ ká lọ sí àgọ́ ọlọ́pàá èyí tí ó ń ṣe ìwádìí ọ̀rọ̀ yìí nígbà tó ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn ó ṣeé ṣe kárí olófin tó léyìí tó jẹ́ pé òun gangan ló ń ṣe ìwádìí ọ̀rọ̀ yìí ní ọdún náà nígbà tó ṣẹlẹ̀ bí a ta bá fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú ẹ̀ ó ṣeé ṣe kó rí àwọn nǹkan kan fún wa tàbí tí ó sọ fún wa tí ó sì ràn wá lọ́wọ́ fún ìwádìí tá à ń ṣe. orí sọ díẹ̀ àmọ́ tí a bá wá rí olófin tuntun ọ̀hún kọ́. ọkàn mi sọ wípé yóò ràn wá lọ́wọ́ lórí ìwádìí wa. ó ṣe òkú àdúró tí mo. kò tọ́pẹ́.
Jayé ló tún gbèsè ẹ̀ dé o. Kò sí tí ò sọ sí mi àti ìyá rẹ̀ tán. Ó lé mi àti ìyàwó mi lápàdé àpòpọ̀ tá a pàyàwó mi. Tí ò sì rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ ò sì sẹ́yìn yẹn. Kò sí èyí tó sẹ́yìn mìíràn gbogbo ọ̀rọ̀ yìí lóòótọ́. Ṣé ti ikú Ajíbíkẹ́ ni wọ́n sọ ni àbí ìyàtọ̀ jẹ lórí Jayé ọlá? Sùúrù ni wọ́n ò ní kó o ní o, ó ní sùúrù ni o. Lórí pé èèyàn bá jẹ gbì kò ní kú gbì. Àbí? Máa wò mí hàn. Àmọ́ ìmọ̀ràn tí ń gbọ́ ni pé kó lọ wá owó agbẹjọ́rò sílé o. Agbẹjọ́rò fún kí ni? Ó lè gbé ọ rí ilé ẹjọ́. Ní ọmọ tí mo bínú. Ọmọ àwọn ọmọ sìn wọn ò lè epo lójú wọn lè sọ̀sán dòru. Tá a mọ̀ láàmọ̀ ọ gbọ́dọ̀ dánrú ẹ̀wò sí mi. Ọmọ bíbí inú mi. Ọ̀dà kò burú òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ọ ẹni a wí fún ọba jí ọgbọ́ Kọjá dánrú ẹ̀wò. Ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tipẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá, kódà ọmọ kékeré ni mo wà ń gbà náà. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí mi bá níbi nígbà tí wọ́n gbé mi dé àgọ́ yìí, ó jẹ́ kí n mọ̀ pé lẹ́yìn ọdún 4 tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, iṣẹ́ gbé atọpinpin tó ṣèwádìí ìṣẹ̀lẹ̀ nígbà náà lọ sókè Ọ̀yà. Nígbà tó kù bí ọdún 5 káwọn náà fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ìjọba, iṣẹ́ gbé wọn padà sí ìlú Ìbàdàn. Àwa náà mọ̀ wípé àgbà ó ti dé, kódà wọn ò ti fẹ̀yìntì tán bá ṣì wà láyé. Wọ́n tiẹ̀ ṣì wà láyé. Wọ́n ṣì wà láyé. Olúwa ò ṣe o. Bẹ́ẹ̀ ni. Ilé-ìgbọ̀n ò ṣe o. Torí àkọsílẹ̀ wà fún gbogbo àwọn tí ó ti ṣiṣẹ́ lágọ̀ọ́ ìrí tí wọ́n ti dolóògbé. Ẹ dákun ọ̀gá ọlọ́pàá, báwo la ṣe lè rí wọn? Kò lè. Àgọ́ wa tó wà ní Ẹlẹ́bú ní kẹ́ ti lọ béèrè torí ibẹ̀ ni wọ́n ti ṣiṣẹ́ gbẹ̀yìn. Mo mà gọ́ yẹn. Ó mọ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́bú mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣeun. Adúgbòdà. Ọ̀gá dáadáa ló lófin tuntun. Bí nǹkan bí ọdún 8 sẹ́yìn ni wọ́n ti fẹ̀yìntì. Àmọ́ ṣá o, ìlú Ìbàdàn yìí náà ni wọ́n wà torí pé bẹ́ẹ̀ ni wọ́n kọ́lé sí. Ọkàn ti balẹ̀ ní ọ̀dà. Ẹ dákun báwo la ṣe lè débẹ̀? Kò mú rárá, òpópónà Àtìládé ni wọ́n kọ́lé sí. Àtìládé kan náà. Bẹ́ẹ̀ ni. Ó ti dà, mo mọ̀ bẹ́ẹ̀. Dúró. Jayé. Ó tún mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀. Orúkọ mi ni Jayé, ọ̀rẹ́ mi Dúró. Bàbá wa Olófìtótó ni a béèrè fún ìfọ̀rọ̀wérọ̀ ráńpẹ́. Ǹjẹ́ wọ́n mọ̀ pé ẹ bọ̀? Wọn ò mọ̀ o. Àgọ́ ọlọ́pàá tí wọ́n ti ṣiṣẹ́ kẹ́yìn, ibẹ̀ ni wọ́n ti júwe ibi fún wa wípé tá a bá ti débí a máa rí wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà lè ràn wá lọ́wọ́ lórí nǹkan tí à ń wá. Ó dáná, ẹ fún mi ní ìṣẹ́jú àyà. Ẹ wá jókòó. Ẹ ṣé. Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ má bínú mi ò rò pé mo rí àwọn ojú eré o. Orúkọ mi ni Jayé, ọ̀rẹ́ mi Dúró ní orúkọ ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi 30 ọdún lé díẹ̀ sẹ́yìn ní ìlú Èrèfín níbi tí ẹ ti ṣe iṣẹ́ ọlọ́pàá rí. Ìwádìí wa fi yé wa pé ẹ̀yin ni ìjọba yàn láti wá ọ̀daràn kan nígbà náà fún ìgbà pípẹ́. Ìlú Èrèfín 30 ọdún lé díẹ̀ sẹ́yìn. Obìnrin kan wà tí wọ́n pa ní ọdún náà lọ́hùn. Wọ́n pa sínú ilé, ó dẹ̀ ní ọmọ kékeré kan lọ́wọ́ tọmọ náà wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Òótọ́ ni mo
Mo rántí. Bàbá, èmi ni ọmọkùnrin ọjọ́ náà tó wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Títóbi rẹ̀ Olódùmarè kábíyèsí. Mo ní ọmọ náà. Ló máa tóbi o. Bàbá ẹ àti ọ̀rẹ́ ìyá ẹ wá ń kọ́. Àwọn méjèèjì wà ní Ìrẹ̀fín. Torí wọn náà ni àṣewà yín kọ́. Torí tiwọn. Jẹ́ kì í ṣe pé ṣe lẹ̀ ń rò pé bóyá bàbá ẹ àti ọ̀rẹ́ ìyá ẹ náà pa ìyá ẹ torí kí wọ́n lè fẹ́ra wọn. Bẹ́ẹ̀ gan lórí lọ́kàn. Bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣó ń gbọ́? Bẹ́ẹ̀ kọ́ lórí. Ọdún 4 gbáko ni mo fi ṣe ìwádìí lórí ikú tó pa ìyá ẹ. Ó kù díẹ̀ báyìí kí n rí òkodoro ọ̀rọ̀. Láṣẹ wá látòkè pé mo ní láti jáwọ́ lórí ìwádìí mi. Bẹ́ẹ̀ ni nínú ìwádìí mi ládùúgbò ni mo ti gbọ́ pé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ wọ́n rí ọkùnrin kan tó sá jáde látẹ̀yìnkùlé. Lẹ́yìn ọdún 2 tí a ti ń wá ọkùnrin la wá rí ní ìlú tó sá lọ. Lẹ́yìn ìjìyà tó pọ̀ ló wá jẹ́wọ́ fún wa pé lóòótọ́ òun ló ń ṣe iṣẹ́ yẹn àti pé wọ́n rán òun ni. Ta ló sọ pé ó rọrùn gangan? Mo gbìyànjú kó jẹ́wọ́ fún mi. Pẹ̀lú gbogbo ìgbìyànjú mi àbò ló já sí. Lẹ́yìn èyí ni àṣẹ wá látòkè pé mo ní láti lọ fún ìsinmi ráńpẹ́. Nígbà tí mo padà dé láti ìsinmi ni iṣẹ́ máa gbé mi kúrò ní Ìrẹ̀fín pẹ̀lú ìkìlọ̀ pé mi ò gbọ́dọ̀ sọ ohunkóhun tí mo mọ̀ fún ẹnì kankan. Nǹkan ń ṣẹlẹ̀ nínú ayé o. Inú ẹ̀dá jìn. Ẹ wò ó, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí mo máa sọ fún. Torí àgbà tí ń dé. Mo mọ̀ pé lọ́jọ́ kan máa pàdé ẹlẹ́dàá mi. Mo ṣetán láti ràn yín lọ́wọ́. Mo mọ ibi tí a lè wá ọ̀daràn náà sí. Ìyẹn tí ò bá ti kú. Nígbà wa múra gidigidi ní ìsìn tó ní mọ́bọ̀ tún pò fẹ́ ṣe mí. Irú èwo mo wá mọ̀ tó ṣe ní ìsìn. Ọ̀rẹ́ mi, ewu làbúrò yarí ń bẹ̀. Bébí n tó bá wù mí lọ́wọ́ bá ń ṣe, bá ń dí sùkú kọ lẹ́sẹ̀. Ṣé ṣùkú máa rẹwà lórí yín báyìí? Ìyá ọkọ mi. Ẹ dákun òun wo gan mo ṣe rí tí ọ̀rẹ́ wà lórí mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ wà lórí mi. Kódà ẹ̀gbọ́n yín ò nífẹ̀ẹ́ sí. Ó yá yá ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ó yá. Orí gbogbo ẹsẹ̀ ẹrun bá ní máa dùn mí. Ó fara mọ́. Olówó orí mi dé o. Ẹ káàbọ̀ o. Ẹ kú àtàárọ̀. Baálé mi. Ojú gbòòrò. Óyá o. Bàbá ọkọ mi, olówó orí mi, ọmọ tó jọ mẹ́ta. Báwo ni? Ó sọ pé ó rí mi látàárọ̀. Mo kúkú rí yín, ṣùgbọ́n ẹ mọ̀ pé ibi ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọ́kàn ẹni máa wà. A jẹ́ pé gbogbo bá ṣe ń bọ̀ yẹn, o ò rí mi ọkọ ẹnìkan lórí. Ẹ dákun bí n bá tún wẹ lómi. Ẹ̀yin gan bù mí pé kí n mò ń wò. O ṣeun, ó ti yé mi. Ẹ̀gbọ́n mi, màmí pé òun. Kí náà wá sọ? Wọ́n ní kẹ́ yọjú sáwọn lópin ọ̀sẹ̀. Wọ́n pe èmi náà nǹkan gbágo wọn ni. Kí ló wá dé tẹ̀ gbágo wọn? Ní tí ìyá mi fẹ́ gbà lọ́wọ́ mi mo mọ̀ kò sì tí ì sínlẹ̀ bó bá ti ń bẹ ńlẹ̀ ń lọ yọjú sí wọn. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ta ló sọ fún? Tí mo sọ fún. Ó bọ́rọ̀ ìyá sọ́mọ ni. Bántálẹ́. Dúró, àlàáfíà ni. Ọkùnjọ́ mẹ́ta. Ìjọ kan pẹ́. Ìgbà wo ni wọ́n ti wá dé? Ó ti ṣe díẹ̀. Ó ṣe díẹ̀. Ojú tó rí ẹ gbò. Aya mi. Jẹ́ rí ọ̀rẹ́. Àwa ti lọ o. Ẹ máa lọ. Ẹ̀gbọ́n Jayé, ṣé kí n bá yín bomi tútù wá? Ó mí kẹ̀ ẹ́ máa lọ gbogbo ẹ̀ tí n bá délé. Jayé. Ṣé dáadáa ni? Báwo ni iṣẹ́? Ojú ẹ ló ń dán ẹ. Ṣojú eléyìí. Ojú mi ò dán. Eléyìí tó wá sọ́dọ̀ rẹ̀ yìí.
ṣé ó fara mọ́ wa díẹ̀ ní àbíbò ni. rárá o a kàn ti jáde ó ti ṣe díẹ̀ látàárọ̀ láti jáde wọn á wò pé kí n gbé e wálé kémi náà lọ faransé nínú ẹ̀. ó dàbọ̀. adẹ̀tún mama ríra. ó dàbọ̀. ọ̀rẹ́ rẹ wò ni ọ̀rẹ́ rẹ yìí ń ro pólísì o ọ̀rẹ́ rẹ tí mo fojú sọ tí mo fara sọ tí mo fi gbogbo rẹ̀ sọ bá a ti ń sọnà kan náà ni. bó ṣe rí wọn ìkòkò ajégúnjẹran ni o ó ń kojú àwọn ìṣòro ráńpẹ́ kan ó dẹ̀ mọ̀ ní kété tó bá ti parí ẹ̀ tiẹ̀ ni ó múrò. lóòótọ́ ni bẹ́ẹ̀ bá ń tàn mí ìmọ̀ tán ra mi. síbí mi mo bá ọ sọ. bàbá mi àti ìyàwó wọn mọ̀ nípa ikú ìyá mi àmọ́ kí ló wá dé tí àwọn méjèèjì fẹ́ra wọn ní kété tí ìyá mi kú tán. ìkan ló balẹ̀ jẹ́ o ni ò jẹ́ kí lè. ẹ̀mí mi ń sọ fún mi pé àwọn méjèèjì ni wọ́n pàdé àpòpọ̀ tí wọ́n dá ẹ̀mí màámi légbodò. àbí torí kí wọ́n lè fẹ́ra wọn náà ni. àìsí eyín lẹ́nu èrìgì òsì jẹran rárá láìsí eyín lẹ́nu èrìgì òsì jẹran rárá o. Màámi ọ̀rọ̀ òbí láyé yìí ó ṣe kókó ìyá ṣe pàtàkì ó ṣe iyebíye jùlọ ó dàrínà kó o dojú àlá. Jaiye. Èmi ni Jaiye fi ń ṣakọ. Kò sẹ́bi lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n bó fẹ́, bó kọ̀, àgọ́ mi ló máa padà dẹ́dìyẹ ẹgbẹ̀yìn. torí pé mo ti pa ọ́ láyò lẹ́ẹ̀mejì báyìí. ẹjọ́ rẹ kọ́ ọkàn mi tí ò papọ̀ ni. kí ni ọ̀pá ọlọ́kàn pọ̀ ṣé ọ̀rọ̀ Jaiye ọlá náà. ṣé ò tó torí. kò tó torí o. ọmọ tó bínú kúrò lọ́dọ̀ wa ní tó sì lérí lẹ́kan ó tó lọ látọjọ́ náà kò yọjú sí à tá a mọ tí yóò padà á sí. bí mo sì sọ ohun tí owó ṣe fún ọ sọ ṣe bí. ọkàn lè papọ̀ náà yẹn. èmi Adékànbí ọ̀tá ń jẹ́ ọkọ rẹ̀ Ṣókùnbí òun ló pè tí ọ̀gbọ́dọ̀ fọ́ọ̀mù. baálé mi ọjọ́ má fààyè lẹ̀ kọ́rẹ́ rẹ̀ wá náà mọ́lé. ṣẹ́jú ẹ̀ wá ni n tó dé ló ní àmọ̀. ọgbọ́kọ rẹ̀ ọ̀gbọ́n rí kú ọkọ tì ràn mọ́. ó jẹ́ kìlọ̀ fún kọ́mọ́ fìrònú Jaiye ọlá ṣe rẹ̀ léṣe. orí ńgbà tó wí jọ́ náà lọ́hùn a sọ fún bó ni mo sọ fún. ìmọ̀ràn tí mo gbà ń jọ́ náà mo tún gbà yín ní ẹ̀rí tọ́jú owó agbẹjọ́rò sílé. èmi náà sì ti fún un léṣì mo ní èmi mo bí Jaiye n ò lè torí ẹ̀ máa wó agbẹjọ́rò tán. mòmí náà sì sọ fún pé ní a wí fún ọba jẹ́ ọgbọ́. ọkùnrin o ti dà á lórúkọ sí mọ́sàpá. ó pe sún sókè. ìdálé ó pe.
káàsán o. Ẹ jọ̀ọ́ ọ̀gbẹ́ni kan là ń béèrè tó ń jẹ́ Àdìgún Ìyàwóṣí àmọ́ ìnagijẹ tí gbogbo èèyàn mọ̀ sí ni Àjàngìlá. Àjàngìlá. Bẹ́ẹ̀ni. Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀ ńgbà kan. Bẹ́ẹ̀ni èmi ni àlùfáà dàda mo sì ní jẹ́ báyìí èmi mo ti pa Àjàngìlá rẹ́ kúrò nínú orúkọ ẹ wọlé ẹ jókòó ẹ jókòó ẹ rọra. Àjàngìlá dàda mo sí. Inú mi dùn fún àyípadà rere tó bá ìgbésí ayé rẹ̀. Ó fi hàn pé kò sí ẹni tí Ọlọ́run ò lè yí padà. A jẹ́ pé ẹni tí ó ń bá mi sọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ̀ mí délé dáadáa gan-an nígbà tí mo wà nínú ayé. Ẹni tó mọ̀ ẹ́ délé lẹ́yìn tó ń bá ẹ sọ̀rọ̀ délé. Orúkọ tèmi ni Olófintótó Síjúadé Èṣùbí. Ẹni tó ṣe ìwádìí obìnrin kan tí ó pa bí ọdún mélòó kan sẹ́yìn. Ní nǹkan bí 30 ọdún sẹ́yìn nìyẹn. Mo sì ti tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ ibi ni iṣẹ́ ìkà tí mo ṣe gbẹ̀yìn ní ìgbésí ayé mi. Mo sì ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo ti rí àánú gbà. Olúwa ti dárí ẹ̀ṣẹ̀ jì mí. Ọlọ́run ní dáríjì. Ìwọ ló padà yẹ. Ìwọ ló padà yẹ. Ó yá, máa yanjú ẹ̀ fúnra rẹ̀. Máa yanjú ẹ̀. Inú òkè ìjẹ́ ẹ̀jẹ̀ kó máa ṣe fúnra rẹ̀. Kò jẹ́ ń gbádùn obì tó gbó. Àjàngìlá, a dúpẹ́ pé o ti rí ìdáríjì. Àmọ́ ọmọ tí o dá ẹ̀mí ẹ̀ sí ní ìgbà tí o pa ìyá yẹn ló jókòó yìí. Sórí bó ṣe jókòó yìí, ó fẹ́ mọ àwọn wo ni wọ́n rán ẹ pé kó pa ìyá òun lọ́dún náà lọ́hùn-ún. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà yẹn tí èmi ń ṣe ìwádìí ọ̀rọ̀ yìí, àwọn alágbára kan wà, àwọn èèyàn ńláńlá tí wọ́n mọ̀, wọn ò jẹ́ kó jẹ́wọ́ fún mi. Olófintótó. Gẹ́gẹ́ bí díákónì ìjọba ẹ̀ tí ọmọ àtijọ́ sì ti bá àtijọ́ lọ. Mo ṣetán láti jẹ́wọ́ ẹni tí ó ní kí n pa ìyàwó ọmọkùnrin. Ìkan ló balẹ̀ jẹ́ ni ò jẹ́ kí lè ó pẹ́ o. Èyí tó le jù nínú ọ̀rọ̀ náà ni Ọlọ́run ti bá wa ṣe yẹn. Àjàngìlá tó yẹ pé gbogbo ọgbọ́n ni mo lò láti fi wá òtítọ́ ní ẹnu ẹ̀ lọ́dún náà lọ́hùn tí kò jẹ́wọ́. Ẹ wá wo bí Ọlọ́run ṣe bá wa là lẹ́nu tó bẹ̀rẹ̀ sí kábọ̀rọ̀bọ̀rọ̀. Ìyàlẹ́nu ńlá gbà ni. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Bàbá wa, kí wàá ní ìgbésẹ̀ tó kàn báyìí tá a fẹ́ gbé? Pẹ̀lẹ́, ìgbésẹ̀ tó kù tọlọ́pàá ni. A ní láti jẹ́ kí àwọn ọlọ́pàá mọ̀ pé Àjàngìlá lẹni náà tó wà núngò tó ń jẹ́ jíìnì. Ẹ wò ó, tó bá ti di ọ̀la, ẹ wá gbé èmi àti Débọ́lá ńlẹ̀ ká gba ọ̀gá ọlọ́pàá lọ. Kí wọ́n lè tètè bẹ̀rẹ̀ iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. A máa tètè wá. Bàbá wa, ẹ má bínú pé mo fẹ́ yánu sí yín. Ṣé ọmọ bíbí inú yín ni Débọ́lá? Débọ́lá, ọmọ mi ni. Ìyá tó bí òun gangan wà ní Òkè Ọ̀yà. Àmọ́ òun ló dúró tì mí tó ń tọ́jú mi
láti ìgbà tí ìyàwó mi ti papòdà. Ṣé kò sí tẹ́ fi béèrè? Kò sí láburú, kò sí. A ti fẹ́ máa lọ. Ẹ ṣé àdúpẹ́. Débọ́lá, kò sí tọ́jú bàbá. A ti fẹ́ máa lọ. mi ò jẹ́ kí lè ó pẹ́ o. Jayé ọlá. Lọ́la òde yìí. Múlẹ̀ máa rí mi lọ́la. Ọmọ ló ń bọ̀ lọ́la. Ọwí ni èmi ò gbàgbọ́ o. Bí ọba di pé mo fojú mi kàn ọ báyìí ni mo tó lè gbàpọ̀ wá. Ó sì kọ̀ ó fowó oúnjẹ ránṣẹ́ sí amọ́ òun fi ìyà ìmọ̀dí òfin jèmi àti ìyá rẹ̀. Tí n bá ti dé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ẹ máa mọ̀. Ọ̀dà irú oúnjẹ wo ni kí ìyá rẹ̀ ó gbọ́lẹ̀ fún ọ lọ́la? ọ̀rọ̀ òbí láyé yìí ó ṣe kókó ìyá ṣe pàtàkì. ìjẹ́ ìjì ó dé kẹ́ tó béèrè ní tí ọ̀jẹ̀ tí ń bá a ṣe ẹ gbọ́ bẹ̀rẹ̀ rí ni èmi ò gbàgbọ́ ó dìgbò bá dẹ́yìn tó béèrè ní tí ọ̀jẹ̀ kí n tó ṣe é fún. àmín yóò wà ṣé kì í ṣe pé ìlérí ijó oníyìn ló fẹ́ múṣẹ tí ọ̀wà àfọlọ́pàá kó wa lé. Òǹgàn ò jẹ́ dánrú ẹ̀ o kò jẹ́ dásọrú ẹ̀ sọ̀rọ̀ àwálábì kò burú sóní bàbá mi ẹ̀ máa nù ẹ̀mí bàbá rẹ̀ ọ̀dà kò burú kò dúpẹ́. Bàbá mi ṣe mọ̀ pé inú bí mi sí yín ṣá ṣe pé inú mi ń ru báyìí láti inú ó ń ru sí yín lánàá táwọn kan tún wá tí wọ́n sọ wípé ẹ tún pààyàn kan tẹ́ ẹ sọ pé ẹni yẹn lẹ tún pa kẹ́yìn ẹ dẹ̀ tún jẹ́wọ́ ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ bàbá Àlàdé. Pẹ̀lú ọjọ́ orí mi kí ni mo tó fẹ́ fi ránṣẹ́ orí ọ̀fẹ́ pẹ̀lú àánú Olúwa ni mo rí gbà ìgbà mélòó lópin tí mo tó fẹ́ lò àfi kí n jẹ́wọ́ pẹ̀lú gbogbo ìka iṣẹ́ ibi tí mo ti ṣe ìgbéyàwó kí lè rí mi. Èrè yín ni wípé ẹ ti fi tiyín ẹ ti fi ìwà burúkú tiyín nígbà èwe yín ẹ ti fi bà ìyàwó ọmọ yín jẹ́. Àwọn ẹ̀gbọ́n mi dà ẹ bímọ 6 àwọn ẹ̀gbọ́n mi dà gbogbo wọn ti kú lẹ́yọ kọ̀ọ̀kan lójú ẹ̀mí yín èmi kan tó tún wá kù fún yín yìí ìkan ògbé kan ni ìkan ògbé kan ni kí ni mo rí ṣe náà ládùúgbò ọjọ́ orí mi yìí kò síyàwó kò sọ́mọ kò sọ́rẹ́ iṣẹ́ kékeré tí mo ní náà mo fi ń bọ́ yín ni mo fi ń tọ́jú yín ìjọ tó bá wá náà ni èmi náà ni máa wà nulẹ̀ pẹ̀lú yín èmi náà ni máa dáná fún yín èmi máa bá yín gbé wá èmi máa yín gbàwó máa bá yín fọṣọ tẹ́ ẹ bá tún ṣàìsàn èmi náà máa tún máa wẹ̀ yín. Bàbá mi ó ti sú mi Àjàngìlá ó ti sú mi apààyàn ẹ má làdé mi o ẹ má làdé mi. Lẹ́yìn ọ̀nà ìwọ ló kù tani tó ń rí bó bá fojú ọmọ ìyàwó mi. Àjàngìlá dàdà mo ṣe. Ṣé mo bó ṣe wù mí fún yín ṣá pé kẹ́ ẹ jí láàárọ̀ ọjọ́ kan kẹ́ ẹ má rí mi mọ́ kí n kàn tí rìn lọ kí n kúrò nílé fún yín kẹ́ ẹ máa dá lọ́nu ilé kẹ́ ẹ máa dá bọ̀ kí ebi pa yín mọ́nu ilé kẹ́ ẹ kú sínú ilé káwọn èèyàn máa mọ̀ kẹ́ ẹ kàn máa rùn nínú ilé bó ṣe wù mí nìyẹn. Olúwa má wò mí níran mo ti bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mo ti bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ Olúwa ìwọ ló sọ pé kákọ́lẹ̀ kù wá sí mo kúnlẹ̀ síwájú Olúwa ṣe àforíjì fún mi Àlàdé ọ̀gbọ́dọ̀ ìyẹn kó rà gbà ìwádìí ẹ̀ mo ti jẹ́wọ́ mo sọ ìta gbangba pápá àyàn mi
mo ti ṣiṣẹ́ ibi sẹ́yìn nígbà ìmọ̀ olúwa ṣàforíjì fún mi ṣàánú fún mi báyìí fún báyìí. Dádì! Bàbá mi èmi ni. Jayé. Ẹ ṣílẹ̀kùn. Jayé ọlá. Ẹ ṣílẹ̀kùn. N ò ní sílẹ̀kùn fún ọ. Ẹ ṣílẹ̀kùn, mo fẹ́ rí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Kí ló dé tó kó àwọn ọlọ́pàá lẹ́yìn wá bá mi? Ẹ ṣe ṣílẹ̀kùn náà, ẹ jẹ́ kí n rí yín. N ò ní sílẹ̀kùn fún ọ. Kódà, bàbá mi, mo ṣèlérí fún yín kò ní sí nǹkan kan. Èmi nìkan ni mo fẹ́ wọlé bá yín sọ̀rọ̀. Ó ṣèlérí pé ọ ní fìyà jẹ mí. Ẹ ṣílẹ̀kùn. Tó o bá padà wá fìyà jẹ mí, ó kú ọkọ lọ́wọ́ ọba o. Ẹ ṣílẹ̀kùn náà. Ó kú ọkọ lọ́wọ́ ọba o. Ẹ tiẹ̀ kọ́kọ́ ṣílẹ̀kùn náà. Jayé. Ẹ gbà mí, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a mọ́lé kí la ṣe? Jayé ọlá, Àjàní, ọ̀pọ̀ mi lórí ọmọjà ilé kan, òpé kan tútù, òpó gbàjá, kí la ṣe? Ó jẹ́ ló ìyá tèmi àti ìyá yìí jẹ lórí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa ká wa mọ́lé. Ẹ̀yin kọ́ ni mo kọ́ ọlọ́pàá wá bá. Àwa kọ́ ọlọ́pàá wá bá. Ẹ̀yin kọ́ ni mo kó ọlọ́pàá wá bá. Mo wá fẹ́ gbé yín lọ bá ẹni tó pàyà mi nílé yìí. Ẹni tó pa Jídìkẹ́, ká ń pa mí láyà. Ká ń pọ̀ rẹ̀ mi. Bàbá mi, báwo ni bàbá Adékànbí ṣe jẹ́ sí yín gangan? Adékànbí, ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ àtìgbà kékeré mi ni, àjọṣe kékeré dàgbà ní ọmọ ìlú ìníyà. Ìwọ náà mọ̀ ọmọ mi. Ọmọ. Àmọ̀dé tó fi ṣe o. Àmọ́ bàbá Adékànbí ló rán Àjàngìlá kó lọ pàyà mi. Mo jẹ́ ń gbádùn òbí o. Àjàngìlá. Ìkan ló balẹ̀ jẹ́ o, ni ò jẹ́ kílé o pẹ́. Ìkan ló balẹ̀ jẹ́, ni ò jẹ́ kílé o pẹ́ o. Àìsí eyín lẹ́nu èrìgì ò lè jẹran rárá. Láìsí eyín lẹ́nu èrìgì ò lè jẹran rárá o. Ó ti yé mi, àbí torí owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni ní sì lọ́ọ́ bá ní. Ó nu ẹ̀mú. Ṣókùnbí, kí ló dé? Kí ni òde? Ìwọ ìkà, òdòrò, apáyàn, ọ̀pámiláyà, àṣewọ ni ìkàtọ̀ ọ̀pámiláyà. Òdòrò ni ọ́, àṣírí ẹ ti tú. Èmi nígbà wo sí gbà wo? Kí ni mo fẹ́ jẹ lérè nínú òkú ìyàwó rẹ tí ń fi pàyàwó rẹ? Bàbá, mo gbà yín nímọ̀ràn kẹ́ má sọ ohunkóhun torí ohunkóhun tẹ́ bá sọ níbí òun la máa lò láti fi bá yín ṣẹjọ́ nílé ẹjọ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ má ṣìyàn mú. Ọ̀pọ̀lọ́ lẹ fẹ́ mú kọ̀ǹkọ̀ lẹ́mú yìí, ń wọ́n pààyàn. Bàbá, ẹ bọ̀ fúnra yín. Ò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Èmi ò ní mọ gbogbo ohun tẹ́ ń wí yìí. Ó yá, ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú.
a ní kẹ́ tẹ̀síwájú. ẹ tẹ̀síwájú. bàbá ẹ tẹ̀síwájú. ẹ̀yin ọlọ́pàá ṣebí mo ti tọrọ ìdáríjì lọ́wọ́ Elédùmarè ó sì ti dáríjì mi ẹ̀yin ọlọ́pàá kí lẹ tún wá mú mi fún. Àjàngìlá má ṣe ayé ló ń gbé mo ṣe tán ọ̀run làlà ó di dandan kẹ́ jìyà ẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀. ìgbésẹ̀ tó dáa lẹ gbé àmọ́ Ọlọ́run ló dáríjì yín ìjọba sì lẹ́jọba yín rò. ìkan ló balẹ̀ jẹ́ ni ò jẹ́ kílé ó pẹ́ o. ẹ̀yin ọlọ́pàá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí mo sì ti di àtúnbí ẹ̀rí ọkọ̀ ò jẹ́ kí n gbádùn látọjọ́ tẹ̀tí bú mi. kí ló dé. Adékànbí òun kọ́ ló rán mi kí n pa obìnrin yẹn o. kí ni nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ. torí ọ̀rọ̀ yín ò yé kò yé wa. nítòótọ́ adigunjalè pọ́nbélé ní ibi Àjàngìlá pẹ̀lú Adékànbí nígbà ìwé wa ṣùgbọ́n ó máa ń rẹ́ mi jẹ lọ́pọ̀lọpọ̀ ni mo ṣe parọ́ mọ́ wípé òun ló ní kí n pààyàn kóun náà bá lè jẹ̀yà ẹ̀ṣẹ̀ tiẹ̀. ẹ ṣeun ẹ ṣe tí ẹ ṣe ìwé ìrántí ìwà adigunjalè ẹ̀yin àti Adékànbí àmọ́ a fẹ́ kẹ́ ẹ sọ fún wa ẹni tó ràn yín tó ní kẹ́ lọ pa Jíbìkẹ́ tó jẹ́ Màmá Jàyé. Pélé-wúrà ló sọ 500 náírà fún èmi Àjàngìlá láti gba ẹ̀mí ọ̀rẹ́ ẹ̀ kó ba lè fẹ́ ọkọ ẹ̀. Pélé-wúrà ọ̀gbẹ́ni Àjàngìlá ọ̀rọ̀ tẹ́ sọ tán nìsín ṣódà yìí. ó dá mi lójú tí Pélé-wúrà tó bá sọ wípé irọ́ ni ẹ jẹ́ kémi pẹ̀lú ẹjọ́ fojú kojú. lóòótọ́ èmi ni mo pa Jíbìkẹ́ èmi ni mo rán Àjàngìlá pé kó lọ pa toríjọ́ náà lọ́hùn tí Ṣókúnbí pàdé wa èmi àti ẹ̀ ló pàdé òun ni Ṣókúnbí wá fẹ́ ó ní òun ọ̀lẹ́wà tó wọ́n sì ṣègbéyàwó kó bẹ́ẹ̀ lọ déédéé àmọ́ tí Jíbìkẹ́ bá ti wá rí mi Ajíbìkẹ́ á wá fi mí ṣẹlẹ́yà á ní òun kọ́ lòun ní kí n má lẹ́wà tí Ṣókúnbí fi fẹ́ òun ìdí nìyẹn tí mo fi ní kán bá mi pa kí n lè fẹ́ ọkọ ẹ̀. ìgbà tó sì kú mo mú ọmọ ẹ̀ sọ́dọ̀ mo ń tọ́jú ọmọ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ. ǹjẹ́ ẹ bímọ fún arákùnrin tẹ́ ń sọ yìí? Mo kúkú bímọ fún mo bímọ 3 fún ṣùgbọ́n ìkankan ò dúró tí n bá ti bí wọ́n ń padà sọ́dọ̀ Elédùà. títóbi rẹ̀ Ọlọ́run. Màmá gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jèrè ẹ̀ṣẹ̀ ó di dandan kẹ́ jèrè ẹ̀ṣẹ̀ yín. Ọ̀dà kò sí wàhálà ẹ̀ńbí ọba ṣẹ̀ náà ni ó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ọ̀dà
àbámọ̀ kí n máa ṣe ó ṣe é tán ó dáàgùn kí wá láǹfààní eré kíni lágbowó ká mi nígbà tí mo rán lọ ọ̀run tán ẹyọ ọmọ tèmi bí kó dúró àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀ ó máa ń gbé ẹ wo tèmi ṣàlékọ́ mọ́ tí n bá mọ̀ lọ ìní gbégbèsè ilé yìí kan ló balẹ̀ jẹ́ o ìní gbégbèsè ilé yìí ìkan ló balẹ̀ jẹ́ ni ò jẹ́ kílé ó pẹ́ o. ìyá mi Ajíbíkẹ́ okòrè sí ọmọ Wòyírà kó má bàa ara bákíbá ìgbàkígbà ní kẹ̀kẹ́ sọ ó rárá ó rà lágbàro dà sínú pápá ó ní bí wọ́n fa òsì mọ́ alágbàro ní dáwọ́ iṣẹ́ dúró ọrùn rere o gbogbo ibi tó bá wà ilẹ̀ rí ni. Ìfẹ́ adùn bí o ìbẹ̀rẹ̀ ìfẹ́ àárín ìfẹ́ àkóró jọjọ bí ewúro ìbẹ̀rẹ̀ ìfẹ́ ìgbẹ̀yìn ìfẹ́ àwa ládùn jó yín lọ ìbẹ̀rẹ̀ ìfẹ́ olólùfẹ́ méjì bá bá wọn pàdé. Àwọn àṣẹ wọn dìde bí ọmọ tuntun. Ìfẹ́ ó ládùn gidi gan. Ọ̀rọ̀ ìfẹ́ láyé yìí ó ṣe pàtàkì ó ṣe kókó. Love is sweet, love is sweet.